si udi on lo fi so wo si mi be o ni ewo bo se mama je niyan a nse leyi lati ma pese awon oluko di to danto fun ipinle oyo ati forilede wa nigeria bakan na ki won le seto awon agbabolu to gbangbe fun wa iyen lojo waju bo se lo niyan mo ni ja yin tan ni aja aja tan o n daja sile ni gboro aye ni o ye je ki ma salaye wipe agbalijopo awon oluko ni iyan Nigerian Football Coaches Association yo department emergency yin e ka ti pile oyo won ti bere dije won o dije nta local government under 20 ni awon agbagbabolu tojori won o ti to ogun odun awon lo ngba ilu seyin ni won wa bayi gbogbo eto tito pelu ajosepo awon science sport committee ajo to seto ere daraya iyan ni lu seyin niyan won ti bere loni o ni papa isere iseyin township stadium eleyi to wa ni atori ni lu seyin ni gege bi yin ka popo alagulit bo se bi so wo si mi temi na ja yin si better awon fese won se eleyi ti won ti gba egbe agbabolu seyin local government ati ijoba abile do won ti koju ara won lago mewa laaro yi ibadan south east ati ibadan north ago mokanla la won gba ti won se ri lowo lowo bi mo te soro yi ibadan south west ati akinyele awon na nbe lori papa lowo to ba dago kan osan oyo west ati oyo east awon ni won mo koju ara won bi kan se nlo o le mi na ja yin si better Boti sa fun wa latana wipe ola ni idije federation cup ipele keta si asekagba quarter final ola lo ma waye nibi ti golden stars ibadan ati swan locks ibadan o ti pade ago meji la losan ola ni all star fc oyo ati fele base ti ago meji lola niyan nibi ti akimu kempe to ti salaye o ni to nba mi awon ohun oni da wodunu tori fele base egbe agbabolu ohun tele ni green beret odogbo awon ni ma koju shooting stars ti wa loluyole lola gege bi kende oje lowo akowi ajo ton dari ere bolu alafesegba nipinle oyo mo se bi so wo si mi lemi na ja yin si better oya laarin gbogbo aarin gbogbo orilede wa nigeria egbe agbabolu kran ogbomoso won se daada lana won fi yajaba yesa united iye ni papa isere tohun township stadium to wa ni lu ogbomoso ami ayo meta sodo ni delta force porta as racing bi agbon ami ayo meji ti o labula atlanti ti lu oweri won je ye osun united ami ayo meji sodo ni cheri korodu united won se daada lana won na my people fc ami ayo meji sodo Ikwe gbe agbabolu enugu Rangers won jeje canopilas ngboro aye abi ayo meta seyo kan ni chibuso madu ati chiamaka madu awon mejeji lo kokko mi awon ifianyi george olofi ketale adamu muhammed odode yo kan pada fun egbe agbabolu canopilas to fi je meta seyo kan sugbe sibe sibe isale patapata tabili legbe agbabolu enugu Rangers wa o pelu ami meta dilogun 17 points Oya ki ma gbe siyin leti kelechi ya nacho agbabolu amale wa Nigeria to wa ninu ko Manchester City o ma ti soro o lo mo n ta won ma Nigeria nfe o o ni bo won se ri ball gba daada ninu ko Manchester City o ninu awon to hun odun to je pori aga lo hun saba ma n joko si o ni sugbon ibi to ba le la ma n bo mo kunrin ni ma si tesi waju lati ma jajagudu laipe laijina ma di atamota si akoko ninu egbe agbabolu Manchester City. Kalechi ya nacho on lo salaye be. Oya kin to ma gbe si yin leti. Kano pillars. I agbabolu won kan Musa Najere. O ma ti soro. O le gbe agbabolu awon iya lenu lo je lana nigba tenugun Rangers na won pelu ami ayo meta seyo kan o ni ewo awon ololufe wa ati ja won ni tanba o wa salaye o ni ki won se suru o nigba ti abala keji league le wa Nigeria nigba to ba bere o lawon o se daada awon o se normal Musa Najere o lo salaye be fa won oniroyin leyin fese won se tana Oya ki ma salaye wipe kadiri kana olukoni fun egbe agbabolu canopilas
kọwe o fi po re sile ni o won o gba se lowo re gege bi iroyin kan se gbe nigba ti alanfani lati bi kadiri kana lere bo ni suseku bo lo be se be kadiri kana oni ta ba gbagbe awon ololufe kanu pillars oni won ko lu ohun ni nkan bi ose melo seyin nigba ti egbe agbabolu kanu pillars ta be ba won nile won ni papa isere sani abacha stadium to wa ni kanu oni lati gba ti won ti ko lu ohun on lara awon o ti le o si wa ni lu abe okuta nibi to hun tin gba itoju nile wo sokan o wa wo sakun league le wa nigeria o le mi ohun o gbe ma kadiri kana o fi we ran sani o si awon to ndari egbe agbabolu kanu pillars o de je ko ye won o ni ewo nibi lọlọrun ba ran mi lọwọ de o eyin kanu pillars ọlọrun o sona yin re egbe agbabolu inter milan won ma ti salaye won la won fe gbe victor osimhen lati nu ko wasburg to wa sugba o ade won alaya lo ni won fe fi se o to loyinbo npe ni on londi victor osimhen eni to se pe odun 18 years of age lowo ta wa yi won ni ewo mo fe lo sinu ko inter milan to ro da mi loju pe ma ma ri ball gba daada ninu egbe agbabolu na o ya ka to ma re koja lo sile okere e je do ke lo nkan polowo oja se ri ta ba pada de ke le ti gbo e ti gbo nkan kan o e ma gbo won ni wirin o ya ni so loke kola olotu akiyo ku ori re o selenkejo ankara ni fisa ni joko center o o selenkejo Kola olotu o ma dabanija o tun ti gbe aro meta itise ikoko ola kale latari ayajo ogbon odun lori afefe to tin fan bi erin ni buba ede o selenkejo ni pangan jogo center liberty road badan ibe ni o ma ti waye ibe lolori re o ti gbe toyota camry oloye tutu rele o atawon ebun bi okada generator iresi lapo lapo television radio fan atawon ebun gba mabinu opera bade lowo honorable temi tope olatoye sugar omo nirawo mendin logun to ko gbogbo ebun sile ka fi se faje prophet mo idin kasali ni o fowo yikoto olugbo tile igbo oba to lowo bi rere lalaga o ogbon osere ni osere nibe 3500 naira langarata mu pelu ticket le fi wole ni joko center sori re o na ticket ataso office yinka ye fele ati nta car park agodi gate mbadan olorun oba wa gbese de ti wo tankara to ra ni o se kosanu toyota camry pe kola olotu falaye 00333197000 o shalanka jo eto baba eto morire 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 bao bo bara polopo eda to so pa ko luke sinu oko loye duro won se bi oloba erokero nlopo ti o ma di ona la won ma ro pe won se so mi lukudi ni rara o ona la kan niru won ma the billion coin loruko ti je ifowodokowo to daju saka tbc igbende japute owo to ti denu kole digital currency owo tere atele re nsun lojojuma ojojuma ni 3% yo ma kun owo to fi ra tbc awon to ti darapo won o ni gbadura ki won ko nibe ma laye bo se ra the billion coin ti o derere iwo sa ti darapo ma dan leko to nwa lawon ojo atakoko wonyi ofe ni o to ba wa pa kitimele to ra lojo danileko ida ogbon ile owo to fi ra lo gba danileko yo waye ni ojo sunday ojo 23 osu kerin odun yi ni oyo state house of chiefs secretariat mbadan ago mokanla aro ni session la kokko sago kan ago meji osan ni session ni keji sago merin ni ojo sunday ojo 23 osu kerin odun yi ni house of chiefs secretariat mbadan bere falaye 08036647229 08036647229 tbc Oye ka bo pada mo balẹ sile okere finally awon temi fe mo bo se nlo gbogbo barcelona e se ku oriri ana afasa idea longa agbara barcelona ni ye gbogbo world alaji dada oto lorin abidi pote mo le gbogbo badan seyi senior jagaba mbaka niyan kainde ajibade ijoba baka gbogbo gate oye je nsalaye ije je mo ara orokun aro ready ye ni o iyan ni barcelona wa bayi lo to won jawe olubori lana pelu ami ayo meta si meji won yeye real madrid ngboro aye ta di jo ma ku wa pan waju o ma ku yanyan anita ni jo ma perin gan bi o ma pa yan ti nlo daula
Fiona Andres Messi baba ti agwe lese roba salaye oni ewo baye lohun wa ni borun ni ko ti yohun o oni tori eyin meji lo yo lana o bo ti eje pe ko yo tan sugbo ti mi di odi o iyen lenu ohun nigba ti ma se lo kolu oni bo mama bi o mama oyo lohun sugbe yin ohun meji on lo ti mi lowo ta wa yi Fiona Andres Messi baba ti agwe lese roba pelu bo se si ase yori alailegbe lana ana lo pe igba lo mi awon fun Barcelona apapo awon to si mi oje edegbeta 500 goals fun iko Barcelona nikan o ya ki won ma salaye agba bolu papa to je balogun fun iko Real Madrid mo soro nipa Sergio Ramos o ma ti soro o ni se record pupa ti won fun mi lana ejo lowo nu ni only ni sa to koja nigba ta wa ti Barcelona n pade na ni adari ifese won se tana iyan Andex Anandel o na lo dari ifese won se lojo na to si fun mi card pupa koda oro tin di oro agbagba bayi a lo tin doro gagba ninu ko Barcelona ato gagba ninu ko Real Madrid won tin down sira won se fe gbo eni to je director football ninu ko egbe agbabolu Real Madrid mo soro nipa Emilia Butragues o ti soro o ni ewo a ma pe ejo ko te wa lorun iyan lori card pupa eleyi ti Sergio Ramos gba o ni ewo bi ti mo se lana se mo fe se Messi ni se bi mo fe gba bolu ni Sergio Ramos lo so be Sugar Fernandez, eni to na je sporting director ninu egbe agbabolu Barcelona o na ma soro kini to wi o lo ye ki won to ba ni e Sergio Ramos o lo ye ko ju ifese won se kan lo o eleyi to ma padanu tori kini o ni gbogbo e eje ma woye e bi mu se woye okan eje ma pe gare be ohun ni agbabolu ile gesi ta ba soro ile gesi ko se England nikan o gbogbo orilede to wa labi akoso British awon la nsoro npe o ni eni keta Gareth Bale se mo po mo bi orilede Wales ni ti o ni 100 appearance iyen ninu dije Spanish La Liga eni akoko David Beckham ni 116 o ni gbogbo en to ni merin o di logofa o ni fese won se David Beckham iyen ninu dije Spanish La Liga Gary Lineker iyen le meta pere ni 103 o lo ni La Liga lana o ni Gareth Bale gba ifese won si ogorun re Real Madrid ninu odije Spanish La Liga nikan ni o Oya Sam Allardyce oluko ni egbe agbabolu Crystal Palace niyan igba koko ni tana o igba koko ni tana to ma jawe olubori ni papa isere Anfield ibujoko egbe agbabolu Liverpool niyan igba koko ni tana to ma jawe olubori nbe o ti gba ifigagbaga meta la seyin iyan ti o bori ana lo gbe elekerin la to gba ni Anfield sugbon o fo pe Fọlọ́run pe kini ohun ti e bori Anfield Saidi Giwa egba na ni kotoro Oya Crystal Palace awon legbe agbabolu akoko ti won kokko na Liverpool mo lele meta ototo lati gba ti Chelsea ti se be lodun 2005 Crystal Palace awon na ma se be bi nkan se nlo antele ni oya Manchester City lati bi 85 years igba kokko re ti won se kini ti won na won but just now no won ni pele semi final she di ni semi final ti Manchester City at Arsenal ti gbagbeyin latodun 1932 ni ta ba ni awo sibi ta wa 85 years ni e ti won ti na Arsenal ti na won gbeyin ni pele to kagun si asekagba latodun 1932 ni o won tun talkin ni yan wo lana o ya Nacho Monreal o ja ko ye wa o ni fese won setana ta won fi negbe agbabolu Manchester City o la won sise debe ni ati pe Arsene Wenger ko jebe ko jo kan le lati jo jimo wi pe yan mo yi e je ki Manchester City e je ki won mo o la won dupe o Fọlọ́run gbadua bi nkan se nlo antele ni o ya Luke Shaw ije mo pe Liverpool ati Manchester City won ti bere ja lori e won la won fe gbe Luke Shaw ni e wo bi nkan se nlo bayi e ndoke ka polowo oja ba ba pada de ki le ti gbo e ti gbo nkan kan e ma gbo winin winin omo mi navy center oya pira are e gba wa iru kokoro isin ko mole kun lerun yi o
onigbese rakuri kabenta ya gbese fun iyo onigbese ele iyo legba emi lo de kabenta ire mo gbese wure lara kokoro buruku o se dede ne nkan mo lekun leru o bi si mo ma gba o gbese de o legba ebi mo ti wi fun o wi pe to ba ti fe ra ohun elo ile kiko to fi mo gbogbo irinse kole kole odo abe lincoln ni ogba lo isi njabe lincoln abe lincoln nigeria enterprises lo ta ohun elo ile kiko ati gbogbo irinse kole kole to je ojuda to ba se ti ojulowo ohun elo ikole lorilede nigeria abe lincoln nigeria limited lo se fokote abe lincoln ti wa gbara mi ide pelu orule bemi dije to lapoja abb roofing sheet orule bemi dije to gun ni won ese bata mejo 8 feet long abb ki bo ki sha ki dipeta warranty adota odun lo wa lori e te ba wa nfe orule ti oni da yin laamu yo yin lenu to je bemi dije ni tojo terun abb roofing sheet ni e gbokole abe lincoln nigeria limited lo ko wole latoke okun e kan si won loni ni abe lincoln plaza number 1 idigi laba wogun pa ibadan ero ibanisoro 08033433227 Abi Lincoln Nigeria Limited lo moju le jaru le bemi DJ Oya egbowo wa egbe mi fere Oya gbe fun orisun aje ti kajele ododun lo ma nwaye ajodun to ti digbadugbaja orisun aje lojo aje May 1st, 2017 o ma gba yagiyagi mede mede oba orin king doctor saidi osupa lelere wa alagbedi ori tun ma forin fogba yen ga nipa oro to njerin lagbole fuji lowo yi ise dangbo tile tile la ma peju lojo yen si gbangba wali arinu oja lorisun aje bere lago mewa aro chief bayo ade labutmen keleme si lalaga ojo na awon alejo pataki honorable abiodun awoleye dada honorable said fijabi alaji abiodun adewuyi abelikon mr key alaji daudo ladapo baba loja apinle oyo atalaja mr amerigo iya loja apinle oyo ma wa nkale lojo na alaji ta oni bata are fun gbogbo orisun aje lo ma gba gbogbo eyan lalejo alaji ninu olaye inusa lo lugbalejo agba 2000 naira lankara to pepeta mu o tin ta witi witi ajodo orisun aje lojo aje ojo kini osu kanu odun ta wa yi lọba orin ajọ ma wa nibe ni Oye ka bo pada eje ki ma salaye wi pe Real Madrid won ma ti be yonda re James Rodriguez ati Alvaro Morata won be yonda fe gbe agbabolu Juventus e ni ta ni won be fi gba Paulo Dybala ni ija ki lo sele ki lo de o da bi eni pe Paulo Dybala o lohun ati Lionel Messi ohun o fe ka won jo wa ni team kan na tori ba meji ko mi o fe ma joko ni Antonio Conte o ti so fun babo olowo Chelsea ni se ri ti saye ba ti pari e je yonda awon agbabolu kan ka bi tun ra awon agbabolu mi ni Philippe Coutinho awon Real Madrid didi fe gbe o nja ki lo sele ki lo de se ri nigba ta tan na wadi oro o da bi eni pe Luka Modric o ti fe lo darapo mo Bayern Munich iyan lo pin saye won wa ni ta ni Philippe Coutinho gan lo le sise yen Simon Mignolet ohun ati Lord Iscariot awon mejeji awon mejeji ajadu aso ni ofun egbe agbabolu Liverpool ni sa to nbo se mo pa won mejeji la so le Liverpool tori jogging club o ni mo nilo lati gbe aso le kan se ra won mejeji yi o to kan sugba ma fe nikan le a wa re nikan mo bi nkan se nlo an love ni ati tele ni e mo je aro ari ke nlo so be fa won agbabolu Tottenham o ni lo to ni nkan se wa lopin ose tori Chelsea egbe agbabolu Chelsea lo fi won se ategun sugba sibe sibe a gbodo ro e je adu odode o ya agbabolu lowo ani gbogbo fi ko egbe agbabolu Manchester United Paul Pogba ni ije ki lo sele ki lo de o koni agbabolu lojo Thursday to nbo yi nigbati Manchester United ati Manchester City ti won ba npade ki lo sele ki lo de gan o fara sese lana ni nigbati egbe agbabolu Manchester United ti won fi ya ja Burnley pelu ami ayo meji sodo Paul Pogba koni agbabolu lojo Thursday Alhaji Latif Konkobi lo number 1 man yu gbogbo ipinle Oyo niyan are musulumi gbogbo lodo eda ki olugbade number 1 Manchester United iyan ni gbogbo gate Alhaji nini Olaye Nusa elomi ma gba bolu bi pogba ogba e ma wule riro Gerard Pique oni ewo nto sele lana oni se ri Sergio Ramos oro re tin digbamagbama o ti di 22 red card eleyi ti Sergio Ramos gba lati gba to tin gba bolu ninu iwe tan e classico o ti pe mefa bi nkan se nlo oni mo lofa ni ati ja yin si better winni winni oju ago ojo to tin lo e je ndoke ka polowo oja I want a si figagbaga to waye lana ki n wa gba si yin leti ile ni le re o
lọjọ kẹtàdínlógún oṣù kẹwàá ọdún 2016 ni kowe èké tí ó wá ta fúnkún lówó tí ó gbà tó mú màmá wa ọmọ babẹrin comfort fọlọrun ṣọfájú yìgbẹ jp ní arímọrọ lọsọrun àrímábọ lẹni ọdún 92 years of age màmá tó bí tóyìn kọládé ti lọ síbi àgbáre ìyálájẹ gbogbo àpápá ti dẹni tí ò ní màmá mọ báyẹyẹ ìsìn kẹyìn fún màmá comfort fọlọrun ṣọfájú yìgbẹ jp ó ṣe lọ nìyí friday 28th of april ní christian wake nílé olóògbé alas comfort fọlọrun ṣọ close agric road òkè ìbùkún iléṣà laago mẹrin ìrọlẹ 29th of april saturday lẹtọ ìsìnkú máa gbìnàyà nílé màmá bákan náà laago mẹjọ òwúrọ ká tó tẹsíwájú lọ sí c&s church òkèyè district headquarter òkèyè iléṣà laago mẹwàá òwúrọ ìgbàlejò àti wẹjẹwẹ mú ni ó tẹlé ní kings mega event center tó wà lẹgbẹẹ high court òpópónà ifẹ iléṣà màmá wa comfort fọlọrun ṣọfájú yìgbẹ jp sunre o. Èmi ló mọ̀ tó máa láyọ̀ o, it's my turn to celebrate. Ìpàdé àdúrà ọlọ́jọ́ mẹ́ta lóṣooṣù lórí òkè Abila Mountain of Fire. Èmi ló kọ́, it's my turn to celebrate. Ìpàdé àdúrà ọlọ́jọ́ mẹ́ta lóṣooṣù, ọjọ́ Wednesday, ọjọ́ Thursday, àtọjọ́ Eti Friday, ọjọ́ mẹ́ta yìí tó parí oṣù kọ̀ọ̀kan lórí òkè Abila. Èmi ló kàn láti yọ. Ẹ gbọ́ dáadáa, ilégbé, ààyè ìgbọ́kọ̀sí, àtàdúrà ẹlẹ́gbẹ́jẹgbẹ́, àyè wà fún ìjọ ọlọ́kan òjọ̀ kan tó bá wá síbi ìpàdé àdúrà Wednesday, Thursday àti Friday tó ń bẹ̀ yín oṣù lórí òkè Avila. Ẹtúyẹyẹ máa bọ̀ wá gba omi àfínà prayer water tó ń ṣe kọ̀nìkọ̀nì láti inú àpáta jáde. Fún ìwòsàn, ìyanu àti ìṣẹ́gun, ọ̀fẹ́ ni o. Ẹ wá ń pàdé bàbá àti màmá Israel àti Mary Olúborí àtàwọn ìránṣẹ́ ọlọ́run kàǹkà fún ìfihàn látòkè tí yóò mú yín kúrò nínú wàhálà kòsíkòsí, ìjákulẹ̀, àtọkùn àìsàn gbogbo. Ẹ gbé tẹlifóònù nọmba yìí 0803403-7297 tàbí 0803381417 lórí òkè Avila. Iṣẹ́ ìyanu gbàǹkọ́gbì ni ń ṣẹlẹ̀ níbẹ̀. Ó yẹ bó láṣẹ ṣe yìí sí wínlíwínlí ojú ago ọjọ́ ti lọ ni rabenada ó ti gbẹ fi ẹyẹ monte carlo lẹ́ẹ̀mẹwàá ọ̀tọ̀ọ̀tọ̀ kò tí ì sẹ́ni tó gbà rí bẹ́ẹ̀ rabenada ti fìtàn balẹ̀ lẹ́yìn tó fi yàjẹ abat ramos lópin ọ̀sẹ̀ àmì ayò mẹ́fà sẹ́yọkà àti mẹ́fà sí mẹ́ta ni. Ebà ìjẹ́ ẹjẹ́ mọ̀ wípé tó bá ti di ní ọjọ́ Thursday kò tí ì dájú pé àǹdá ẹ̀rẹ́ra náà ó gbá bọ́ọ̀lù fún Manchester United. Yaya Ture bínú tán o, ó ní bọ́ọ̀lù táwọn gbẹ́ wọlé lánàá wọlé. Antoine Griezmann wọ́n mọ̀ ti ń bà sọ̀rọ̀, wọ́n ní wò ó kọ́ mọ́ gbọ́ nǹkan kan nípa Manchester United. Wọ́n ní kọ́ lọ sí Real Madrid gan, ó fẹ́ẹ̀ pé ó yẹ kí n máa ṣàlàyé. Àmì ayò mẹ́rin sódò ni Juventus ibi yẹyẹ Genoa lánàá. Ṣé ẹ rí lálẹ́ òní Pescara pẹ̀lú AS Roma aago mẹ́jọ kù ṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún ni. Ṣùgbọ́n Juan Mata ó lè ṣe é ṣe kó jẹ́ pé yóò gba àṣekágbá kódà semi final Europa League ó lè ṣe é ṣe kó máa gbà. Wọ́n ló ti ń gbaradì ó ti ń bọ̀ nìyẹn. Ó yẹ jẹ́ kí n ṣàlàyé wípé Barcelona ni Real Madrid kì í ṣèròyìn mọ́. Àmì ayò mẹ́ta sí méjì ni Celta Vigo bí abẹ́tì sí nàmọ́lé lánàá o. Ṣé rí Eba lónìí yóò gba Atleti Bilbao lálejò láago mẹ́jọ ó kù ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún. Ó yẹ jẹ́ a máa lọlé. Ìyá Fabigas lógún pa ìyàwó Ọláṣẹ́ Ọ̀bàna nìyẹn. Alhaji Akakodre Olatunji number one gunners lágbe ni. Abiodun Emi Olorobo number one Man U gbogbo soccer. Kehinde Abdullahi Onibembe Oru up gunners nìyẹn. Mutiu 1010 Akimu Giwa 08054601610 08054601610. Ẹjẹ́ a máa ṣeré ìdárayá dáadáa á tún pàdé lọ́la ó dàbọ̀. Ìbàdàn kí ni so Fresh FM ní Ìbàdàn la wà.